mi ẹ̀sà tó lọ pín máa ráyè ọrùn máa yá sókè sí. Eégún lọ́sẹ̀ méjì ló pín ilé kí níṣẹ́ tóbìnrin òun máa wo nílé yín. Màkà lọ́sẹ̀ mẹ́fà nígbàlẹ̀ ẹsẹ̀ tóbìnrin òun máa wo. Ẹ̀kúṣẹ́ méjì mo lò ó gbogbogbò ọ̀sẹ̀ gbogbo ẹ̀wọ̀ bó ti lu ká lára bí àjèrè. Ìbàdàn májà tẹ́ ẹ kára àwọn ajúlẹ̀rú. Ìlú Òjò, ìlú Àjàyí, ìlú Bíkúnlé Olódògbò kẹrìírí lọ́jọ́ ogun owó kẹ́ńbẹ̀rẹ̀ bí ìjà. Ẹ̀lẹ́ ọmọ olóògbòjò ọmọ àdọ́gbọ́n yọ̀kẹ́ ọmọ abẹ́gùn sí mọ́ délé ọkọ̀ ọmọ Tápà lẹ́hùn pé níjọ́ tí wọ́n nílé Tápà ń jó mo sáré mo fẹ́ kú mo fẹ́ bọ́dọ̀ ọyẹ lọ torí ẹ̀wù kọ torí ìsàsọ̀bẹ̀ ẹja ní ilé ọ̀tọ̀ ní Tápà tí ń ta kúlíkúlí ilé ọmọ Tápà èmi ò réyàn tí ó tọ́jú mi náà yá mi lẹ́mọ̀ kí ọmọ Tápà lé òun pé mọ̀ dágọ̀ jọ̀gọ̀ jọ̀ṣọ́ níwọlé tọ̀ ọwọ́ ọ̀ ní.